Olufunke Anike lónìí gbéra lẹ̀ òdìdé ilé òkú àjọ̀dún orí kádùn. Anike ọdún rẹ̀ lẹ́kàn sí ìmọ̀bọ́ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Olufunke ọmọ Fádípẹ̀ lọ́ra jíjí ọmọ níwọ̀n mọ́mọ́ lógún ká nílé o. Ilé ọmọ ejemu nílùú ọ̀ra ọmọ òkè mọ́ lápá ń gbẹjọ́. Òkè mọ́ ní gbárí gẹ́sà méje èjì nínú ilé àwọn bàbá rẹ̀. Òkè mọ́ láti wọ̀ gbé abojú ọgbẹ́rẹ́ kẹsẹ̀. Àdèsí ilẹ̀ ò lẹ́wù. Ayọ̀dé níyì ní ìlà Èkìtì ń wọ́n sì mọ̀ ṣàpọ́nlé rẹ̀. Anike mọ́ gbọ́ o. Grace Folúkẹ́ Ìfẹ́ Olúwa Àbẹ̀kẹ́ ayé Adédàpọ̀ ọmọ Bánjókò o. Lónìí wọ́n mọ̀ ṣàpọ́nlé rẹ̀. Ọmọ nífẹ̀ẹ́ lẹ́yìn ṣàṣemọ̀ Anike o. Àṣeyí sọ́mọdún o. Àníkòríjọ sẹ́mi kọ́ pẹ́ láyé. Àṣeyìṣe tún ṣe o. Àṣeyìṣe tún ṣe. Àṣeyí sọ́mọdún Anike. Àṣeyìṣe tún ṣe o. Àṣeyìṣe tún ṣe. Bí ọba ṣèyí tán kọ́ sẹ́mi sí i. Àṣeyìṣe tún ṣe. Àṣeyìṣe tún ṣe o. Àṣeyìṣe tún ṣe. Bí ọba ṣèyí tán kọ́ sẹ́mi sí i. Àṣeyìṣe tún ṣe. Olufunke Anike o lónìí gbéra lẹ̀ òdìdé. Àní ọlọ́dún ní mọ̀ọ́dún rẹ̀ ní ọdún. Oyin mọ̀ọ́dún tẹ̀ nínú afáròyìn. Èjò lọ́mọdún tẹ̀ lápá. Ẹlẹ́kùkù o ní mọ̀ọ́dún tẹ̀ lọ́la rere. Mo bọ́ dúpẹ́ ọmọdún tirẹ̀ láàrin wa. Àṣeyí sàmọ́dún koríjọ sẹ́mi nǹkan ọ̀pẹ́ láyé. Anike o. Anike ọmọ Fádípẹ̀ lọ́ra jíjí ọmọ níwọ̀n mọ́mọ́ lógún ká nílé o. Ọmọ olójó méjì tí ń bomi wọ́n gbóná. Omi wọ́n gbóná olójó ń fò sáré. Ẹ bá ń sọ fọ́lójó kó mọ́ fò sáré wọkọ́ níbẹ̀ nínú omi. Ọmọ egun ni wọ́n ṣe ní Ṣàngá ọ̀ra. Ọba àlùfẹ́ ní mọ́lẹ̀ odò ọ̀dà. Anike ọmọ ilé Ejemu nílùú ọ̀ra wọn sì mọ kí bàbá rẹ̀. Anike o. Anike o lónìí mọ̀ gbóhùn lẹ́nu akọrin. Àṣeyìṣe tún ṣe o. Àṣeyìṣe tún ṣe. Bí ọba ṣèyí tán kọ́ sẹ́mi sí i. Àṣeyìṣe tún ṣe. Anike ọmọ Ejemu nílùú ọ̀ra ọmọ òkè mọ́ lápá ń gbẹjọ́ o. Òkè mọ́ ní gbárí gẹ́sẹ̀ méje èjì nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Olufunke ọmọ òkè mọ̀ láti wọ̀ gbé abojú ọgbẹ́rẹ́ kẹsẹ̀. Obìnrin mọ̀ ìjọbìnrin lọ. Èèyàn kan bá rí ọtí mọ̀ kóbìnrin gidi lọ́wọ́ ṣe. Àdèsí ilẹ̀ ò lẹ́wù. Dáró palẹ̀ abẹ́lúgbà kiri abìdókun pàdé àjà. Gèlè òkìkí ọ̀kanlẹ̀ ẹ̀wẹ́ o. Bọ́bìnrin bá di méjì ọkàn ìyọnu ni. Ọmọ wọn ládé sí ọmọ ọ̀rọ̀ ládé. Ọmọ àdèsí wẹ̀ lọ́dọ̀ gbogbo ohun díẹ̀ náwó ọ̀sẹ̀. Àdèsí tèmi ìyá tètè gbà. Anike bọ́ bàjá lẹ́gbọ̀ngbò wá o. Olọ́mọdé fídíò ipò ọkọ. Ọmọ Ejemu lọ́ra jíjó o. Lónìí wọ́n sì mọ kí bàbá rẹ̀. Ọmọ ọlọ́kọ̀ kan tẹ́rẹ́ bẹ nípàdé ọ̀ra. Kì í jó wọn sàwọn ọ̀ra. Kì í jó wọn sá àwọn òkè wò. Kì í jó wọn sàwọn ọ̀tẹ́lẹ̀ ọ̀yẹ́. Ọ̀tẹ̀ mojí mo sì mọ gágárẹ̀ lé ọkọ. Mo bùrọ̀kàtà mo bóyè mọ́lẹ̀ lókè ewu. Olufunke Anike Anike ọmọ Ejemu nílùú ọ̀ra dákun mọ́ gbóhùn ẹnu mi lọ. Ọmọ èkùrọ́ gidigba tó yọ mí ilẹ̀ ládé sí ilé. Òṣùkú yẹgẹ́ mo kọlu bá ilépo. Kàkà kẹ́lẹ́pọ̀ ọ̀nà mi. Ọwọ́ àdí ló fi pa mí lórí. Yàrá yàgbà gàdé sí ilé ọmọ ọ̀rọ̀ nire. Ẹni àdèsí bàbá sùn tí ó lóyún o. Ọmọ
ìpàkọ́ nílé ìyá wa iwájú ilé bàbá. Àníkẹ́ ló ní wọ́n relé ìyá rẹ̀. Ọmọ ọlọ́dì méjì ní kànga ọ̀ra. Ọmọ ọlọ́kẹ́ kànga ọmọ sọ́dọ̀ ọlọ́mọ yọyọ. Odù kẹ̀kẹ́ lájà wì í. Ọmọ èyí wòrú lòrú ṣe. Òkùnkùn balẹ̀ ṣẹ́ṣì nínú ilé àwọn ìyá rẹ̀ ni. Ọmọ ọlọ́jà yẹ mú gbaná. Ìpè gúngún wa mọ́ múná ti bàbá yín. Àníkẹ́ ọmọ onígbò mọ́yà sọ ọmọ onígbò mọ́yà ọ̀tọ̀. Ọmọ onígbò mọ́yà pàdúró. Ọmọ onígbò kọrin kẹsẹ̀ nínú ilé ìyá rẹ̀ ni. Àjòjì wọn gbọ́dọ̀ wọ̀ ọ́. Àjòjì tó wà dé gbé o. Àjòlárí ẹ̀rọ bọ̀ ọ̀rẹ́ nínú ilé ìyá rẹ̀ ni. Àkọ́rí mọ̀mọ́ bẹ́ẹ̀ ń bà gan. Ẹni mo bẹ́kún lábọ̀ mú bá wo. Mo fọ́bọ̀ obìnrin wọ̀ iná gbalẹ̀. Ọmọ àkàrà dídì ìyá mo wó o. Ọba ṣe ní funfun, àṣeyí rẹ̀ lóbò o. Ọ̀bẹ́kún láti polówó ní kọ́ọ̀sì. Pàràkà polówó níta alẹ́. Olóko ní ọjà o. Olóbò nílé jẹ́ o. Ìlọrin ọjà ọmọ ọ̀nà méjì. Àníkẹ́ ẹgbẹ́ wọn náà porí kí ilé ìyá rẹ̀. Àníkẹ́ aya Adéníyì ní Ìlàwé Èkìtì. Lónìí wọ́n sì mọ sàkánlé rẹ̀. Aya Gàmbògún ọmọ awúlẹ̀ sọ̀rọ̀. Lábalábá onírè wọn fò rágájì rágá. Àwòdì onírè wọn fòjì rágájì gi. Bí ó bá sí tonírè ìhà olóko. Àìsí tonírè ìhà oléyà ìhànà. Bí ó sì tonírè lè rọwọ́ ọkọ̀ gbámú. Onírè ọ̀sìn ọmọ akẹ́yẹ mọ́ba. Onírè ọ̀sìn ìyá bíbo pẹyẹ ríkọ wẹ́rẹ́rẹ́. Ọmọ oléyà ládàbà oléyà nítòlótò lónìí mo gún ọ ọmọ ọ̀rọ̀ nírè. Ẹni mo rọ pẹlẹbẹ mo mú jí sún ẹpọ. Mo rẹ̀ yí ṣàgàdà síyan nírè èé. Nínú ilé àwọn ọkọ rẹ̀ ní aya Gàmbògún o. Àníkẹ́ ẹgbẹ́ òun náà porí kí ilé àwọn ọkọ rẹ̀. Àṣeyí sọ́kọ́dún korí jọ ọ̀sẹ̀ mi nǹkan ọ̀pẹ láyé. Ikú àwọn ní filé rẹ̀ sọ̀dàrún wọn ní filé rẹ̀ sọ̀dẹ̀dẹ̀. Olúfúnkẹ́ Àníkẹ́ o. Mo ní ọmọ gbàgbé o. Grace Folúkẹ́. Ìfẹ́ Olúwa. Àbẹ̀kẹ́ ayé Adédàpọ̀ ọmọ Bánjókòó o. Láti United Kingdom tó ní wọ́n mọ̀ ṣàpọ́nlé rẹ̀. Ọmọ ní Bóńkẹ́ gbòhùn lóríire. Aláyé rẹ̀. Adùnbárí mọ́tò òsì. Ọlọ́ ní fún ìsàn ló gbà lọ́lẹ̀ Elédùmarè ọba Àníkẹ́ o. Tí a bá níta ló kọ̀ rẹ̀ wí sí ọ létí o. Àsọyẹmí apẹ̀sálẹ̀ mi jẹ́ ọmọ Ìbàdàn mi sọ̀gbọ̀.